ẹlòmí àfàyà lu obìnrin mi alóhùnrí òun yànjẹ ẹlẹdà ńkọ. Lens Africa Television, the mirror of the continent. Tọ́ Olódùmarè, ọba lánàá ọba lónìí, alágbà láyé, alágbà lọ́run, ọba tí kìí ṣe nǹkan ti rí. Adúpẹ́ o, orúkọ tèmi ni Babalọlá Alim Babalọlá Ògúntósà Alẹ́yẹlápá. Ètùtù làgbà, ọmọ Àfàjẹ́sì kejì Ògùn. Púpọ̀ nínú tí mọ̀ ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dá ńlé ayé. Èèwọ̀ ń bẹ o, àfọwọ́fà ń bẹ. Níbi èèwọ̀ ń la ti ń kùnà jù. Gbogbo èèwọ̀ tẹ́ ń wò kọ́ ní mọ̀ ń pa ni. Èyí tí mọ̀ ń wú ni nínú ń ló pọ̀ jù. Gbogbo èèwọ̀ tẹ́ ń wò yẹn kí mọ̀ ń pa ni, òmí àmọ́ pọ́n ni lásọ. Ẹni tó jẹ́ pé nǹkan tó jẹ́ èèwọ̀ rẹ̀ nígbà tí ò béèrè lọ́wọ́ ọfá tí ò wádìí. Tó ti kan iníṣẹ̀ṣe tó ti kọ́ kún abọ̀ òrìṣà. Ẹni oríṣà dá sì ní jẹ́ òrìṣà tí ò yé. Tó yẹ kó tó ní mímọ̀ lọ. Tó wá jẹ́ olórí tí ń ṣe gangan lè wọ̀ tí ń dá láàmú tí ó sì mọ̀. Tó bá mọ̀ ni ọ̀nà Yorùbá mọ̀ sí kò bá mọ̀ là. Aṣọ pupa ni ò yẹ kẹ́lòmíì ó wọ̀ òun ló yàn láàyò. Yóò ní fífọ́ ráìtì ni lòún fẹ́ràn jù. Ìgbà tẹ̀ ń wò yẹn ikàn ni ò yẹ kẹ́lòmíì ó jẹ òun ló yàn láàyò. A ní tó ń fẹ́ràn jù nù. Tó sì jẹ́ pé gangan ní ń fa ìfàsẹ́yìn fún. Àwọn míì tún wà tó jẹ́ pé ń tá a jogún bá lọ́wọ́ bàbá wa. Táwọn bàbá wa ti dá ẹ̀jẹ̀ wa papọ̀ mọ́. Ta bá wá délé ayé ta èmi ò lè bọ́fà. Èmi kọ́ ń lè bògùn. Ń lè bọ́sùn. Bí ò bá bọ́ kò lọ. Nítorí pé òun àjẹbí ni. Òun àjẹbí ẹni ò ṣe gbàgbé. Níbi èèwọ̀ láti kọsẹ̀. Níbi èèwọ̀ lógún ti ń jani tó pọ̀ jù. Ẹ jẹ́ ká tọ ní mímọ̀ lọ ká lè mọ ti ń jẹ́ èèwọ̀ wa. Láti fi mọ pé èwo ni mo lè ṣe, èwo ni gbọdọ̀ ṣe. Èwo lọ̀nà, èwo ni èsọ̀nà. Ègún a tún mọ jani bí ògùn. Kí ni jẹ́ ègún? Ègún mọ̀ lé púpọ̀. Ègún bẹ o. Ègún ayé ò ní jà wá o. Ègún àti ìrandíran. Ègún táwa gangan fọwọ́ ara wa fà. Ẹlòmí àfàyà lu obìnrin mi alóhùnrí òun yànjẹ ẹlẹ́dà ńkọ́. Ó sì ti gégun ayérayé lẹ́lẹ̀ fọmọ tí ó mọ̀. Ègún àjogún bá ń bẹ ẹsẹ̀ táwọn bàbá wa ti ṣẹ̀ táwọn ìyá ti wù ntán ti gbìn kalẹ̀ lẹ̀ èyàn nígbàlùbọ́sà. Kówó ẹ̀fọ́ n tó bá gbìn ni ó kà á. Gbogbo táwọn bàbá wa ṣe láìda ara ègún ti jani ni. N là ń pè légun àti ìrandíran ègún àjogúnbá. Ṣé ìwọ̀ là ń ṣe ni? Sọ́ta ní díẹ̀ ni tọ̀ta ń bẹ̀ àfọwọ́fà wa gan pọ̀. Níbẹ̀ láti rí oní Akínmọ́lá wo elégún. Àwọn tí bàbá mi máa fi ń tú elégún lẹ́nu. Oní Akínmọ́lá wo elégún. Èléwò awo aṣàgèdè. Ajagunmọ́lé tí awo aláṣẹ. Arúgbó ilé aborí kokooko. Àgbàmọ̀lé ògbékèrè ìgbéròdò. Àwọn ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n pọmọ ìṣàsọ́jì èjìgbò mẹ́kùn. Ifámẹ́gùn tí wọ́n bá ṣẹ̀tàn gbogbo tí bá ń jégun lára ẹ̀dá yóò sì mọ gbọ̀n dànù. Ṣùgbọ́n bàbá tó ní mímọ̀ lọ á ṣe mọ̀ yìí tí ó jẹ́ ti wá ń bẹ̀. Olóòótọ́ ń bẹ o. Béèyàn bá arin jìnà láìra bu kí ọ̀kẹ́rẹ́. Béèyàn bá dégbé ọba yóò yí tó tún kọyìn. Láti wádìí tí ó bá rú ni lójú. Àyè wà mọ̀nà. Àwa náà ní atọ́nà. Kí ni atọ́nà àwo ni fá? Atọ́nà oníṣègùn lọ̀sàn yìí. A ní atọ́nà. A ní àwọn ònilẹ̀ tá a máa ń bi léèrè gbogbo tó bá rújú tí wọ́n máa tàn mọ́lẹ̀ sí. Fún ẹni tí nǹkan kan bá rú lójú tàbí òye, àyè wà àǹfààní wà láti pè. A sì bí àwọn ònilẹ̀ wọn ò tọ́ wa sọ́nà lórí ìrìn àjò náà. Kò sí nǹkan tí ipa Olódùmarè ò ká. Kò sí nǹkan tí pa ifá ò ká. Kò sí nǹkan tí ṣẹ̀ṣẹ̀ ìtọ́jú. Kódè ni a máa fi gbogbo ẹnu sọ pé kò sí oògùn. Kò sí àìsàn tí ò ní ìwòsàn tiẹ̀. Ẹlòmíà ní tọ́ ṣúgà. Àwa àbílẹ̀ ń wò tọ́ ṣúgà tátùn ní lọ ṣàyẹ̀wò tí ó sì lọ. Rọpárọsẹ̀ à ń wò. Olódùmarè ní ń wo àwọn onílẹ̀ ní ń wo àwakọ̀ o. Kò sí àìsàn kankan tó Olódùmarè dá tí ò lóògùn tiẹ̀.
ani iju ani iju fibroid adisile omo ko ni je lomi o tete sabi ya mo won ti sise abe fe lomi ni se bi e meta yo si tun ma wu mi sugbo ni egbogi ta ma fi koju uju teyin obi bi anbi mo ti o ni neva e fo ni tulu gbogbo nkan be lo loju ma re da bo se da won lo da iwosan won ti won ewi ategbo na ni o wa nipa beyan ba se ni imojinle nipa ewe ategbo si ewe oyo kan tin se iwosan gba nbe sugbon gba ta nimo ta si to eni mimo lo ni nda wa laamu gbogbo aisan pata nlo se ewo ito suga enikan ni awon fe gin lese mo ma ge ewe ategbo nbe asi ti dajo fun pon oge lese ito suga to ba le tan yanyan ni mo legbo to ba ti legbo be ba fi bi ata soju ese na ko ni te ni ton mo asi ko si olodumare si wo san be lo ko si nti o si wo san re ni bi ewi ategbo fun eni to ba fe ri mi fun idi kan abi keji fun alaye kunkun tabi ibere number temi ni 081 39 39 1971 bo se le wu ko na odi gaga odi gogo to aje oku dori aba gbogbo tin je egun olodumare fi ran wa ka mu egun ku o fe da amon bi ologun owo de le mi o mo wo ni aye atijo ise la se ise gan lo supa se lodi orun ise le yan se keyan to la keyan to lowo ko to ga awa opo wa lowo obi na ngbo mo ba lo nyawu iru yawu ewo ni ya keni je yawu igba wo lo bere nibe ni fati ba so o ni je kankan isin ni se ku pe isin ni kankan ije wa wa won yi ni se ku pa won yi ni wa sesa ije kekeke aye ta le se bi nlo je bo gbe le yi pa kan rin kese a fi pa wowo ko da esin bi le o fara mo ka mo fi pa wowo odumare oba mi ni nla ni oye eku oye eja oye eye un ni won fi rubo fun ni ta ye ni fi tuba ti fi tuse. Lens Africa Television, the mirror of the continent.